Yeah, you really
Yeah.
Allah. Ọgba ipò mẹ́ta lára rẹ̀. Ọgba ipò mẹ́ta yóò ní àgbéga. Yóò ní àgbéga. Ọgba àdìsí lọ́dẹ. Ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta. Àṣìṣe tó nílẹ̀ wọ́n pa ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta wọ́n parẹ́. Wọ́n tún wá pọ̀ kó ṣe dáadáa. Ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta kalẹ̀ fún. Ẹgbẹ̀rún ọ̀nà àádọ́rin màláìkà ni wá sí òdòdó nìkan lá.
Lórí tẹ́ẹ̀dì àbí lórí ẹni. Ọkọ̀ rárá mi á tó kú